lóun fẹ́ fún Ọlọ́run láìsẹ̀ ẹran iléyá. Ó ní tó bá di ọjọ́ ìdájọ́ lọ́jọ́ àlìkíyámọ̀ ẹ̀bùn ńlá ń bẹ fún àwọn ẹni tó bá ṣiṣẹ́ náà tó pa àwa tá à ń sọ̀rọ̀ yìí. Ó ní fún ẹni tó bá rí àkànbí ọlọ́ba fún lọ́rùn pa tó fún mi lọ́rùn pa láìsẹ̀ ẹja koté. So èrè tó tóbi. So ẹni tó bá fẹ́ kà ibi tá a ti ń kà ní Sahih Buhari 5057. Ọ̀rẹ́ ẹni tó bá fẹ́ kà ní Zayd Buhari 5750. 5057. 5057. Bẹ́ẹ̀ni, so òun la fi ń sọ fún wọn pé Muhammadu yìí àti ìríṣẹ́ tó dáa kan tó ṣe rí o. Iná la fi ń sọ fún gbogbo ẹ̀yin jàmáà Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá wá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin ọmọ orí adé, ẹ̀yin ọmọ ọba, ipe Muhammadu kò sí nǹkan kan tó dá nípa ìgbésí ayé Muhammadu láti bẹ̀rẹ̀ tó fi dópin. Tábáwẹ́rẹ́ ẹni tó ní nǹkan tó dáa tó ṣe ó lè wá sọ fún wa, ẹ jẹ́ á tẹ̀síwájú. Ẹni tó bá wá jẹ́ ẹrú Sáúdí tó mọ Kùránì tó mojú tó mọ̀ ta ẹ̀ tó sọ pé òun lè sọ dáadáa tó ṣe àǹfààní wà fún nítọ̀hún tó máa ń gbọ́ wa létí gbọ́. Muhammadu wá tún tẹ̀síwájú ó ní ọjọ́ kan ń bọ̀ láàrin àwọn Muslim. Muhammadu tó wá tẹ̀síwájú nínú ìrìn àjò ẹ̀ pé ọjọ́ kan ń bọ̀ ọjọ́ mọ́ lè gbàgbé ní ọ̀jẹ́ láàrin mùsùlùmí láàrin sálámì oníjálàbí àwọn. Ó ní tí wọ́n bá ti wà ní ọjọ́ àjíǹde lọ́jọ́ ìdájọ́. Ó ní ọjọ́ ìdájọ́ ọjọ́ gbẹ̀yìn ayé ọjọ́ àjíǹde. Ó ní kò sí bí ẹ̀ṣẹ̀ wọn Muslim ṣe lè pọ̀ tó kó pọ̀ kó tóbi bí àpáta. Ó ní ẹ̀yin mùsùlùmí bó tilẹ̀ wù kí ẹ̀ṣẹ̀ yín pọ̀ tó kódà kó pọ̀ bí iyẹ̀pẹ̀ forest. Ó ní òun máa wá yọ àwọn Muslim kúrò, òun wá fi àwọn Kìrìsìtẹ́nì òun wá fi rọ́pò wọn, wọ́n wá máa jó nínú iná. Ó ní gbogbo mùsùlùmí tó bá ṣẹ̀ tó lòdì sí Allah bóyá kò kírun déédéé ni àbí ó ṣàṣe nǹkan tí ò dáa. Muhammadu wá promise wọn pé oore tóun ó ṣe fún yín jọ́ gbéde àlìkíyámọ̀ ni pé òun ó yọ mùsùlùmí kúrò ní inú iná, òun á fi Kìrìsìtẹ́nì àwọn ọmọlẹ́yìn Jésù àwọn ọmọ Maria òun ó fi wọn represent. Àkànbí tí wọn bá gbọ́ dáadáa torí a máa ń rà wọn ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì kan tó máa ń ní Allah náà ni Ọlọ́run tọ̀ wọn. Allah tí Muhammadu sọ pé tó bá di ọjọ́ ìdájọ́ sẹ́ẹ̀. Wọ́n ní fún ẹ̀yin tí ẹ láǹfààní àti gbọ́ ohun tá a kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́ yẹn dáadáa pé ìkan tá à ń try láti sọ fún yín ni pé Allah àti Muhammadu ń sọ nínú àdìsí yẹn pé tó bá dọjọ́ gbéǹde àlìkíyámà ọjọ́ tẹ́ kò tẹnu yín tẹ́ rò fún Allah. Ìpè máa yọ àwọn mùsùlùmí tó ti ṣẹ̀, wọ́n wá fi Kìrìsìtẹ́nì sí, wọ́n máa jóná. Ó ní gbogbo mùsùlùmí tó bá ṣe nǹkan tí ò dáa níwájú Allah instead tó wọn fi fìyà jẹ ní òun ò ní fìyà jẹ pé ìyà ni òun dá sórí àwọn Kìrìsìtẹ́nì àwọn ọmọlẹ́yìn Jésù. Ó ní wọ́n á jóná keegun. Ó ní wọ́n á jóná kú skẹ́lẹ́tì, wọ́n á jóná gbogbo ọmọdémọ́dún ara wọn jóná. So fún ẹni tó bá fẹ́ mọ ibi tá a ti kà ibẹ̀ ní Sahih Muslim. Wọ́n lẹ́ni tó bá fẹ́ mọ ibi tá a ti kà òun ni àdìsí Sahih Muslim 27 67 D 27 D. Kọ́lọ̀ wo bí Allah àti Muhammadu ṣe sọ̀rọ̀ fáwọn Kìrìsìtẹ́nì ń bẹ̀. Wọ́n ní kẹ́ lọ wò ó níbi tí Allah àti Muhammadu ti bẹ̀yìn Kìrìsìtẹ́nì inú jẹ́ ẹ̀yọ́ ọmọ ẹlẹ́yìn Jésù. Allah ò fẹ́ràn yín o. Ibi níbi tí Allah ti júwe ibi ni Muhammadu ti júwe bí Allah ṣe rí pẹ̀lú ọwọ́ ọ̀tún méjì tó ní. Wọ́n ní bí àdéhùn tá a fẹ́ kà yìí ni òjíṣẹ́ Allah ìyẹn bàbá Fatima olówó ọkọ Aisha ó ti ṣe àpèjúwe sìgìdì Allah pẹ̀lú ọwọ́ ọ̀tún méjì tó kó sẹ́gbẹ̀ẹ́. Muhammadu sọ̀rọ̀ nínú àwọn àdìsí àlàyé rẹ̀ kan pé Allah ó ní ọwọ́ ọ̀tún méjì. Nínú àwọn àlàyé tí Muhammadu ṣe nínú àdìsí yẹn ni pé sìgìdì Allah tí wọ́n tẹ̀lé lẹ́nu Kaaba ó ní apá ọwọ́ ọ̀tún méjì. Tẹ́ bá fẹ́ kà ibẹ̀ ní Sunan Nisai 5379. Wọ́n ní tẹ́ bá fẹ́ kà òun ní Sunan Alizan 5379. Ẹ máa rí bá ẹ máa. Ẹ jẹ́ wá tẹ̀síwájú. Fún ẹni tó àwọn ẹlòmíì lè má jẹ́ Muslim, ó lè má jẹ́ Christian, ó lè má lẹ́sìn tó máa ń sọ pé Ádámù àti Éfà ni bàbá wa, irú àwọn bẹ́ẹ̀ la fẹ́ bá wí bíbà pẹ̀lú àdìsí. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń sọ pé Allah náà lọ́lọ́run pé kinní kan wọn lẹ́sìn ibi tí Allah wá ti sọ̀rọ̀ nípa Ádámù àti Éfà la fẹ́ kà yìí. Àti fún àwọn ọmọ Yorùbá tó ń ṣẹ̀sìn Islam kọ́ lè mọ ibi tí Allah ló máa gbé tó máa parí ayé wọn sí
àtẹ̀yìn ọmọ káàárọ̀ òjíire tẹ́ ń ṣe ẹ̀sìn ìsìlámù kẹwọn bí tẹ́ máa end of your life. Allah lòun dá Ádámọ̀. Allah sìgìdì Allah alápá ọwọ́ ọ̀tún méjì ó lóun dá Ádámọ̀. Ó ní láti apá ọ̀tún Ádámọ̀. Ó ní láti apá ọwọ́ àlàáfíà ọwọ́ tí yẹn máa fi ń jẹun ọwọ́ ọ̀tún ọwọ́ ọ̀mọ́jẹ lọ́sẹ̀nu. Ó ní àwọn ọmọ tó máa jáde látara Ádámọ̀ yẹn wọ́n á jẹ́ funfun àwọn Àràbù. Ó ní àwọn ọmọ tó máa jáde lápá ọwọ́ ọ̀tún baba ńlá baba yín Ádámọ̀ fáwọn ọmọ tó máa jáde lápá ọwọ́ ọ̀tún yẹn ni àwọn aláwọ̀ funfun àwọn arábíkì. Ó wá ní àwọn tó máa jáde lápá òsì àwọn yẹn máa jẹ́ dúdú aláwọ̀ dúdú. Aláìṣe yẹn kì í ṣe sìgìdìre. Ó ní àwọn tí ó wá jáde lápá ọwọ́ òsì apá ọwọ́ òsì Ádámọ̀ ni àwa aláwọ̀ dúdú ẹni pé mo sọ dáadáa àwa aláwọ̀ dúdú. Allah wá ní àwọn ọmọ Ádámọ̀ tó máa jẹ́ funfun apá ọ̀tún yẹn wọ́n lọ sí àlùjọ́nà yẹn paradise. Ó ní àwọn tó jáde ní apá ọwọ́ ọ̀tún Ádámọ̀ tí wọ́n jẹ́ àwọn màràbú wọ́n ń lọ sínú àlùjọ́nà Firdaus. Ó wá ní ó ní wọ́n dẹ̀ ti gé tí òun lọ kò sí nǹkan tó ń fẹ́ ṣe òun ti ṣe bẹ́ẹ̀ kò sí nǹkan tó lè yí padà bó kírun bó lọ Mẹ́kà òun ò lè yí padà. Gbogbo aburú ayé ìlọsẹlẹ̀ sálà wọ́n ti gé etí àlá lọ ó lójú kò lè fi ríran ó lẹ́nu kò lè fi sọ̀rọ̀ ó lápá ọwọ́ ọ̀tún kò lè fi ṣe nǹkan kan. Ó wá ń sọ fún gbogbo ẹ̀yin aláwọ̀ dúdú tẹ́ jáde lápá ọwọ́ òsì Ádámọ̀. Apá ọwọ́ òsì ó wá nínú náà ní káwọn yẹn máa lọ òun kò dẹ̀ sí nǹkan tó ń fẹ́ ṣe sí inú náà lòun dá wọn fún. Mo lójú mi ìfirínà o mo létí mi lè fi gbọ́rọ̀ apá ọwọ́ ọ̀tún òun sì gidi àlá méjèèjì kò lè fi ṣe nǹkan kan pẹ́yìn tẹ wà lápá ọwọ́ òsì Ádámọ̀ inú náà láàyè yín fún gbogbo ẹ̀yin aláwọ̀ dúdú tẹ̀ ń ṣe ẹ̀sìn ìsìlámù àbálòkọ àbálòdò yín. Ó ní kò sí nǹkan tóun fẹ́ ṣe sí o òun ti dájọ́ nìyẹn o. Ó ní kò lẹ́kọ̀ọ́ kọlà ewé ní kọlà fẹ́ kọ póhun tóun ti sọ òun ti sọ bàbá ẹni tó fẹ́ yìí. Ẹni tó bá fẹ́ wo bí ta ti ń ka ilé ibi ni alimushkat alimasabi 119. Alimushkat alimasabi 119 fẹ́ni tó bá fẹ́ kà. So ẹ jẹ́ ká gbé máìkì lẹ̀ fún àwọn tó bá fẹ́ sọ̀rọ̀ mo kí gbogbo yín ẹ káàbọ̀ ẹ kú lé. gbóhùn sókè bóyá àfáà kan ló wà lọ́dà comment tó ń gbọ́ wa pé Muhammadu là ń yàkàyàkà báyìí òjíṣẹ́ Allah torí gbogbo wa náà wọ́n fi kíní ìparọ́ fún kódà ìgbà táwa kéré tó máa ń sọ̀rọ̀ Muhammadu fún wa a máa ń gbọ́ kí pé bóyá tí ẹ̀ bá dárúkọ Muhammadu ní ìdàkejì bóyá òjò gbóná kí ọ̀rọ̀ léèyàn lérí ni a wá wò pé irọ́ lásán òun ló jẹ́ ní yẹpẹrẹ jù ní gbogbo ẹ̀dá tí Ọlọ́run ọbẹ̀ Elédùmarè dá ọ̀yẹ̀yẹ ju pépà súwìtì lọ ẹgbẹ́ bá wa súwìtì ayọ̀ pépà rẹ̀ dùnú súwìtì nìkan ló wúlò fún wa wọ́n mọ́tò wúlò bí pépà súwìtì ni. pépà súwìtì sì wúlò àkànbí use condom tán ti lò. Tí àwọn àlejò wa tó gbóhùn sókè ẹjọ́ ẹ̀yin tẹ́ ń wò wá ẹ bá wa gbọ́wọ́lé like button. ẹjọ́ ẹ bá wa power tap ẹjọ́ ó ṣe kókó ṣé mo sáré play fídíò yìí. ẹ jẹ́ káwọn àlejò ok ẹ lè play náà bí a káwọn àlejò. Mr. Fọláyan ṣe wà ń bẹ̀. Mr. Fọláyan. Wọ́n bẹ̀. Ṣé ẹ fẹ́ bá wa sọ sà? Ẹ wo ẹ ṣe ẹ kú ìyànjú ẹ kú lani nínú àwọn ẹ̀sìn àjòjì òkùnkùn tí wọ́n kó gbọ́ sínú ẹ̀ yìí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ká ní kì í ṣe ẹ̀yin ni àní rí iná rí àwọn nǹkan púpọ̀ rẹpẹtẹ so Ọlọ́run á jẹ́ kẹ́ lè máa tẹ̀síwájú Ọlọ́run á dẹ̀ lè máa fún yín okun agbára ọwọ́ ọ̀tá ò ní ká yín o. Àṣẹ Èdùmàrè rẹ̀. Because tí ò bá jẹ́ tí yín ni ojú àwọn in fact àwọn nǹkan tí mi ò gbọ́ rí àti ọ̀dọ̀ yín mo ti ń gbọ́ àwọn nǹkan tí mi ò gbọ́ rí tí ẹ pé àdè lọ sínú Kùránì bẹ́ẹ̀ àdèbà bẹ́ẹ̀ a lọ sínú àdìsí àbá bẹ́ẹ̀ so Ọlọ́run á máa fún yín ní okun àti agbára ọ̀dà owó ò ní dá yín o ọ̀tá ò ní kápá yín o because tẹ́ bá dúró ó máa fẹ́ tí wọ́n lẹ̀ Yorùbá o so because àwọn ọmọ Yorùbá tẹ́ ti là lójú lórí ètò yìí ẹ pé èèyàn pé kó wá ṣe ẹ̀sìn ìbílẹ̀ ẹ dẹ̀ ṣe ẹ pé èèyàn kó wá ṣe babaláwo pọ̀tẹ́ kan ńlá wa lójú ni ẹ̀ ń tọ́ wa sọ́nà so because àwọn ọmọ olómi bìlì pé ẹ pé àwọn èèyàn pé kí wọ́n máa ṣe babaláwo ni no ẹ̀sìn àbáláyé òun ni ẹ̀sìn tí àwọn baba ńlá wa ń sìn
kó ló di pé òyìnbó àwọn amúnisìn kó ló di pé wọ́n dé àwọn bàbá wa wọ́n ṣe ilé ayé kó ló di pé muslim dé wọ́n ṣe ilé ayé kó ló di pé christian dé wọ́n ṣe ilé ayé so wáyà mi lẹ́nu sìn tó yẹ pé àwọn ẹ̀sìn àjòjì ló dẹ̀ mọ́ wá dominate inú ilẹ̀ wa náà wọ́n máa pàṣẹ fún wa lórí ilẹ̀ wa so ẹni ẹ̀sìn tó bá ti jẹ́ ẹ̀sìn àbáláyé tí ò bá ti jẹ́ pé wọ́n ta ẹ̀jẹ̀ ọmọ èèyàn sílẹ̀ èmi faramọ́ o because agboolé wa níbi tí mo ti wá kò tí yí padà agboolé aṣáwo ló ń pè é kò dẹ̀ tí yí padà up till now so nǹkan tí mo rí sọ síbẹ̀ ni ẹ kú yànjú. alright ẹ ṣe gan kò tiẹ̀ sí ẹ̀sìn kan nílẹ̀ Yorùbá kò sí nǹkan number one kò sẹ́sìn nílẹ̀ Yorùbá àṣà àti ṣe wá wọn ò dẹ̀ kí ń ta ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀ látijọ́ lóòótọ́ téèyàn bá ṣẹ̀ wọ́n lè nìkan lọ bẹ́ orí ẹ̀ sí ìmọ̀ ògún ní igi tí wọ́n máa ń fi ọrùn wọn tì sí tó bá fẹ́ bẹ́ orí wọn tó bá fẹ́ pààyàn ní tó bá pààyàn náà wọ́n ń pa ni òfin yẹn dẹ̀ sì wà ó sì múlẹ̀ léni so àwọn nǹkan yìí ni wọ́n fẹ́ nu àtẹ náà bàjẹ́ náà ni wọ́n ń bẹ́ orí èèyàn tí ògùn wọn ṣe kéèyàn gan kò sí òrìṣà kankan tó ń gba ẹ̀jẹ̀ èèyàn irọ́ lásán ìgbà tẹ́sìn ìdè náà ni wọ́n bẹ̀rẹ̀ sí mú pààyàn wọlé ẹ̀yin náà kú rí nǹkan tá à ń kà wọ́n ń pààyàn for fun ni ẹ̀jẹ̀ èèyàn ní aláǹgbà so ìtàn ráńpẹ́ tí a sọ lẹ́ẹ̀kan so a fẹ́ sáré play fídíò yìí kí ẹ̀yin èèyàn wa kí ẹ wò kẹ́ ẹ lè rí bí Muhammadu ṣe gba ìyàwó ọmọ ẹ̀. ms baba. ok. ẹ jọ ibo ni wọ́n ní nínú Quran wo ni tó bá ti pàdé àwọn ọ̀ṣẹ́bọ kó máa pa wọ́n yẹn ẹ jọ Quran kí ni. 9:5. Instablog ṣe post nǹkan tó ṣẹlẹ̀ nífẹ̀ẹ́ yẹn sí Instablog ti post ẹ̀ sí. Prophet Muhammad had an adopted son named Zayd bin Muhammad. He would like to marry off Zayd. Zayd, I would like to marry you with Zaynab. I think she would be a great wife for you. Yes, Rasulullah. Let's go to her place. Zainab, I want you to marry Zayd. Ibi tó ti fẹ́ fún yín ẹ̀jẹ̀ máa bá wa fọwọ́ tá. A lè máa sọ fáwọn èèyàn ẹni sùúrù ibi tí ìṣẹ̀lẹ̀ I fẹ́ thought wò you yìí want to bíbá propose yìí. me. No, no way. I don't want níbi tí ẹ̀ ń wò yìí. Ẹ ṣe Quran 33:36 ní bíbá yìí. Ó yẹ ẹ máa to marry play ẹ lọ. him. He was a slave and I have a higher social status than him. You have to marry Zayd. Oh, Rasulullah, do you really want to tell me what to do? If I already decide something for you, then you need to obey. Quran, Surah Al-Ahzab, verse 36 says, "It is not for a believing man or a believing woman, when Allah and His Messenger have decided a matter, that they should have any choice about their affair. And whoever disobeys Allah and His Messenger has certainly strayed into clear error." Okay, I will marry Zayd. Then, Prophet Muhammad held a wedding ceremony for Zayd and Zaynab. One day, Prophet Muhammad tried to find Zayd in his house. Zayd, are you there? But Zayd was not at home. As the wind blew the curtain aside, Prophet Muhammad saw Zaynab naked in her chamber. Mashallah. Báwa power tap àwọn ẹrú àlá wọ́n máa rìpọ́ọ̀tù ń sí help us to power tap please. Rasulullah. My mother to me. Bless him who changed one's heart.
History of Tabari, Volume 8, explained that Prophet So a máa ṣe jáde ní ti Yorùbá tí ẹ̀yin Yorùbá wa máa lè wò nílé lóko ẹ lè mọ̀ tó ká fẹ́ kí gbogbo èèyàn kan lágbọ́yé kọ́mẹ́ni tí Muhammadu jẹ́ ẹ ṣe. Muhammad saw his daughter-in-law naked. Zaynab was in her chamber, undressed, and admiration for her entered the heart of the Prophet. After seeing his daughter-in-law naked, the Prophet felt in love with her. This is according to the tafsir of Quran, Surah Al-Azab, verse 36. Then on one occasion the Prophet caught sight of her and felt love for her. When Zayd came home, Zaynab told him about Prophet Muhammad's visit. Your dad came here when you were out. He met me instead. Oh, and then, what happened? Nothing happened. After finding out you were not here, he left. Is that it? Kí ló ṣẹlẹ̀ ìgbà tí bàbá òun rí ẹnu ilé tó bá ẹ nípò tó ti bá ẹ yẹn kí ló ṣẹlẹ̀ ṣó pàpàpà sùn pé ṣó ń ya ẹ àbí ṣó pàpà sùn pé ó ń béèrè ọmọ bàbá ẹ dáadáa ó mọ ẹni tó ní Muhammadu tó lè bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn ẹni tó bá òkú sùn tó bá ọmọ ọdún mẹ́fà sùn ọmọ yẹn wò pé ó wá rí ìwọ ó rí ẹ ó rí gbogbo dídọ̀ndì kí ni bàbá mi ṣe jọ ṣó pàpàpà sùn pé àbí ṣó ya ẹ ó ń béèrè lọ́wọ́ ìyàwó ẹ bẹ́ẹ̀ tẹ̀síwájú ms. Oh, before he left, he said, "Bless him who changed one's heart." What does it mean? I don't know. Having lived with Prophet Muhammad since childhood, Zayd certainly knew very well his father's character and personality. Out about what was going on, he disliked how his adopted father felt about his wife. Look at them. I can tell there's something going on between them. It's obvious, isn't it? How outrageous. Things got worse for Zayd when Allah punished him whenever he wanted to approach his wife. Ouch. It hurts. My private part is swollen so bad. It hurts. Níbí báyìí Muhammadu ti fi nǹkan kan Saheed ara Saheed wá dìde mọ́ bíi ti tẹ́lẹ̀ tí Saheed bá ti fẹ́ súnmọ́ ìyàwó ẹ̀ abẹ́ máa dùn ẹ jẹ́ máa bá lọ akọ̀ máa sọ fún yín díẹ̀ torí nǹkan tá a mọ̀ tá a kà ní ẹ tẹ̀síwájú. Whenever I tried to approach my wife, my private part was swollen. I couldn't function as a husband and I was in pain. Emma drop love sign. Emma drop love emoji. Bro, I think maybe Allah did that to you. He tried to preserve Zaynab for your father. Tafsir al-Qurtubi, Al-Jamili Akam, Volume 7, page 139. Quran, Surah Al-Azab, verse 37. Allah did the following to my husband, Zayd bin Muhammad. Zayd's penis started to swell, so he can't make love with me. Zayd decided to meet his adopted father, Muhammad. Rasulullah, perhaps Zaynab has excited your admiration, so I will leave her. What is wrong? Has anything on her part displayed? No, by God, nothing she has done has disquieted me. Keep your wife to yourself. Don't separate and fear Allah. But actually, Muhammad hid his desire towards Zaynab. Oh, I can't forget how she looked in her room that day. I'm afraid people will start to notice this. Oh, wait. Allah sent a message to me. Quran, Surah Al-Azab, verse 37. And remember, O Muhammad, when you said to the one on whom Allah bestowed favor and you bestowed favor, keep your wife and fear Allah, while you concealed within yourself that which Allah is to disclose. No need for me to conceal my... ó látìgbà tóun ti rí ọmọ ìyàwó òun yẹn lára òun ò ti balẹ̀ kí lóun máa sọ báwo lòun ṣe máa ṣe ló fi mú àyà ìwà o
pé Quran 33:37 pé Allah ń bá òun sọ̀rọ̀ ló fi mú lámbà ilẹ̀. So tẹ bá ti tẹ̀síwájú ẹ̀ wá rí lẹ́yìn tó tún gbéyàwó tán pẹ̀lú ìyàwó ọmọ ẹ̀. Àwọn tó wá sọ́jọ́ ìgbéyàwó ẹ̀ tó wá ń jẹun àwọn kan ti mutí yó pé báwo ni bàbá ṣe máa gbàyàwó ọmọ ẹ̀. Àwọn yẹn ò fẹ́ lọ. Muhammadu bá tún rí kí ni kóun ṣe o. Ó bá tún ní Allah tún ti sọ àyà kalẹ̀ pé tẹ bá wá lé òun ẹ má sọ̀rọ̀. Tóun bá invite yín tó ń jẹ ò bá ti jìnnà ẹ má wọlé. Tẹ bá dẹ̀ ti wọlé ẹ jẹun ẹ má sọ̀rọ̀. A máa kabẹ̀ náà fún yín ibẹ̀ ní 33 50 àbí 53 a máa kà ẹ tẹ̀síwájú. My feeling, since Allah will disclose it anyway. Since then, Muhammad did not stop Zayd anymore. I will divorce Zaynab so you can marry her. As you wish. As you wish. A decent man would certainly feel very humiliated by such an inappropriate offer. But it seems that the Prophet had his own moral standards. People start talking about Muhammad's plan to marry Zaynab. How come he could marry his daughter-in-law? In the Quran, Surah Al-Asr, verse 36, Allah forced Zaynab to marry. Okay. MS. Ẹ pause ẹ. Àwọn aráàlú ti ń sọ̀rọ̀ pé báwo ni bàbá ṣe máa fẹ́ yàwó ọmọ ẹ̀. Kẹ́kọ̀ọ́ ra máa bá Kùránì lọ bí Muhammadu ṣe máa ń ṣiṣẹ́. Báwo ni bàbá ṣe máa fẹ́ yàwó ọmọ ẹ̀. Ibẹ̀ la máa gbàdé 33 50 53 báyẹn. Ẹ̀rọ amẹ́jẹ́ kó máa lọ díẹ̀díẹ̀ ẹ ṣe. Zayd. But just one verse later, Allah married Muhammad to Zaynab. Why is Allah more concerned with fulfilling the Prophet's sexual desires than anything else? Allah allows me to marry Zaynab, since Zayd wasn't my real son. So when Zayd had no longer any need for her, we married her to you in order that there not be upon the believers any discomfort concerning the wives of their adopted sons when they no longer have need of them. Whenever is the command of Allah accomplished. With Quran, Surah Al-Azab, verse 37, Muhammad banned adoption in Islam. We cannot adopt orphans anymore. How on earth God would abolish the noble practice of adoption? Muhammadu lẹ́yìn tó ti gbàyàwó ọmọ ẹ̀ tán ó wá ní Allah ti ní kọ́ wọn figi lé pé kéèyàn máa gba ọmọ tọ́ lórí pé ó fẹ́ gbàyàwó ọmọ ẹ̀ ní ẹwọ́ gbọ́ nǹkan tó ṣe bọ̀ Allah yẹn kò fi ìdádúró sí òwò ẹrú kẹmọ tí Muhammadu àti Allah tó ya wèrèdè kò fi ìdádúró sí òwò ẹrú àmọ́ torí pé ó gbàyàwó ọmọ ẹ̀ ó wá ní Allah ní kí wọ́n fagilé àgbàtọ́ èèyàn gbọ́dọ̀ gba ọmọ tọ́ pọ́mọ téèyàn bá bí gangan fúnra ẹ̀ lọ́mọ ẹ̀ ẹ máa bá wa lọ ẹ ṣe. To show that Zayd is not his real son and it is legal for Muhammad to marry his daughter-in-law. Wow, the excuse is worse than the offense. Who would like to follow the Prophet's moral example? Develop wrong desires for your son's wife? Aren't we all want our sons to have Sakina, Mawadda, and Rama marriages? This is one of Rasulullah's many privileges. Not for you, but for the Prophet only. Tafsir al-Qurtubi, Quran, Surah al-Azab, verse 50. If Prophet Muhammad looks at a woman and desires her, then it is necessary for her husband to divorce her so that he can marry her. Wọ́n ní tí Muhammadu bá ti wo obìnrin kan tí obìnrin yẹn ti wù dandan ni fún ọkọ yẹn láti lọ kọ obìnrin yẹn sílẹ̀. Òun lọ sọ bẹ́ẹ̀ yẹn ẹ máa rí nínú tafsir yẹn àti al-Kutubi. So ó wà nínú Kùránì gan a lè máa sọ fún ó wà nínú Kùránì. Verse 50. Obìnrin tó bá wò kò bá jẹ́ ìyàwó yín kò bá ti wọ́n bá ti fẹ́ tí Muhammadu bá ti lóhùn dandan ni kò fẹ́. A marriage celebration was held for Muhammad and Zaynab. Everybody was happy except Zayd. I lost my beloved wife. What's more, I'm not the Prophet's adopted son anymore. In the past, people called me Zayd bin Muhammad, but now they call me Zayd bin Haritha. How can I be happy in a situation like this? Up to late at night, guests still did not want to leave Prophet Muhammad's house. The Prophet left the room to give a hint that it was time for the guests to leave. After a while, most people left Muhammad's house. But 3 people still remained.
These people are still here. Why didn't they leave? Don't they know that we want to be alone? The prophet showed displeasure with them. Look, he tried to show us that we should leave. Why not telling us directly? Maybe he needs Allah's help to get rid of his guests. At last, what am I supposed to do? Ask them to leave? People just have no manner. Here is the verse to get rid of guests who stay for too long in your house. Quran, Surah Al-Ahzab, verse 53. O you who believe, do not enter the homes of the Prophet, unless you are given permission to come for a meal, and do not wait for its preparation. And when you are invited, go in. And when you have eaten, so MS without... bí Quran ṣe máa ń sọ̀kalẹ̀ ni o lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ tó ti ṣègbéyàwó tán pẹ̀lú ìyàwó ọmọ ẹ̀ ní alẹ́ ọjọ́ yẹn wá fẹ́ mẹ́rù lẹ́fọ̀ ọmọ yẹn ó wá wò pé kí lóun máa sọ fún wọn bó ṣe ní Allah tó ti sọ àyà kalẹ̀ nìyẹn ibẹ̀ ní Quran 33:53 MS ẹ̀ka ẹ̀jẹ̀ ká tún fún wọn. ó you have believed. ẹ̀yin mùsùlùmí òdodo. Do not enter the homes of the prophet. Ẹ má ṣe wọlé Muhammadu wá o. Unless you are given permission to come for a meal. Àyàfi tó bá pè yín pé kẹ́ wá tó fún yín ní àyè pé kẹ́ wá gbẹ́nu sí kẹ́ wá gànù sí bẹ́ẹ̀ bá yín fẹ́ lọ gbẹ́nu sí lọ́dọ̀ wá sí àyè. And do not wait for its preparation. Ẹ má dúró pé wọ́n ń ṣe lọ́wọ́ kẹ́ wá dúró tó ń jẹ ò bá ti jìnnà ẹ má wọlé o. And when you are invited. Tó bá ti tí Muhammadu bá ti pè é pé kó wá sílé o. Go in. Kó wọlé. And when you have eaten, tó o bá ti gànù sọ tó ti gànù sí tó ti gbẹ́nu sóúnjẹ wọ́n ṣe máa ń jẹun òkú kiri. Disperse without lingering for conversation. ṣé ẹ gbọ́ kó o gbéra lẹ́ẹ̀kan náà kó o jápa o gbúdọ̀ máa sọ̀rọ̀ ẹ̀ Muhammadu mo fẹ́ rí yín ẹ kí ló ṣẹlẹ̀ kíní kan tó bá ti jẹun tán kó o jápa. Lingering for conversation. This irritates the prophet and he shies away from you, but God does not shy away from the truth. Okay. This irritates the prophets. Ẹ máa wo Muhammadu ní kíní jẹ́ nǹkan kórìíra kò mọ bóyá ẹ máa gbẹ́ lọ. And he shies away from you. Ẹ wo wèrè tó gbẹ̀yàwó ọmọ ẹ̀ ó lójú máa ń tì wọ́n àti bá wọn sọ. But Allah does not shy away from them. Even after the wedding, people continued to talk negatively about Muhammad's marriage to Zaynab. How could he have the heart to cancel Zayd's adoption? That's right. Doesn't he remember in the past when he swore in front of the Kaaba to take Zayd as his own son? In our culture, once we adopt someone as a child, then that person becomes a member of our family for life. For life. Àṣà àti ìṣe àwọn Lárúbáwá tí ẹ bá ti gba ọmọ tọ́ ó ti di ẹbí yín láyé lọ́rùn bọ̀ lórí pé Muhammadu ó fẹ́ gànù sí abẹ́ Zainabu ó wá ní Allah àti fún òun lófin kóun pa nípa àgbàtọ̀ kóun parẹ́ lórí pé ó fẹ́ gànù sí abẹ́ alábẹ́ ẹ jẹ́ ká máa gbá lọ. Muhammad felt the need to stop people talking about the disgrace he had done to Zayd. I have to do something. Zayd led the Muslim army to attack Basra, take over Byzantine power there, be the flag bearer. Yes, ó dàbí pé tàn kan wà nínú àwọn ìwé ẹ̀wọ̀n ẹlẹ́sìn mi tó ní ọba kan náà ó gba ìyàwó ọmọọṣẹ́ Muhammadu náà wá ṣe kíni ó wá mú Sáyídì ó mọ̀ pé Sáyídì ò tó darí ogun ó wá ní kí Sáyídì wá lọ darí ogun kan lórí pé kí Sáyídì lè kú kọ́rọ̀ ìyàwó yẹn lè tán síbẹ̀ kẹ́ lè mọ èèyàn burúkú tí mo bọ̀ Muhammadu yìí jẹ́. Zayd led 3,000 Muslim soldiers to Basra. The other two commanders of the Muslim. Ṣé rí gbogbo àwọn tí wọ́n ń lọ yìí àwọn Muslim ni wọ́n ẹtí pé ọmọ ogun ni wọ́n ọmọ ogun ni Mùsùlùmí o. Army were Jafar bin Abi Talib and Abdullah bin Rawaha. Is your private part still swollen? Just shut up. Zayd led his army from Medina to Basra, which was located in the Shem or Syria region. The Byzantine force intercepted them at a village called Muta. The Battle of Muta.
Oh, they're already waiting for us. Retreat, retreat. The two Muslim commanders, Jafar bin Abi Talib and Abdullah bin Rawaha, died in the battle. In the past, by Muhammad's order, Zayd used to attack and rob Quraysh merchants who were easy targets. Ṣẹ́gbọ́n kan tí wọ́n sọ bẹ́ẹ̀ yẹn, wọ́n ní Zayd used to attack and rob Quraysh merchants. Iṣẹ́ olè bẹ́ẹ̀ ni wọ́n jọ máa lọ ń jalè ni. Mo kàn ní kẹ́ gbọ́ bẹ́ẹ̀ bí Saheed ṣe ms bí ikú Saheed dùn mí bí Saheed ṣe bó ṣe kú nìyẹn. He dealt with a real powerful army. Muhammadu ẹni tó pa. Ó máa mọ̀ ọ̀ràn lójú ogun kó lè kú ni bó ṣe kú nìyẹn. Zayd finally died. Conclusion. In Quran Surah Al-Ahzab verse 36, Allah and Prophet Muhammad forced Zaynab to marry Zayd. But then Prophet Muhammad felt in love, or lust, toward Zaynab after he saw her naked. Zayd found out about this and he divorced Zaynab so that Prophet Muhammad could marry her. Allah explained in Quran Surah Al-Ahzab verse 37 that the reason Prophet Muhammad married Zaynab was to show that it was permissible for the Muslims to marry their adopted sons' ex-wives. Strangely, Allah then revealed Quran Surah Al-Ahzab verse 40 to forbid the adoption of children and to prohibit calling one's child other than his or her biological father. If that is the case, actually, the marriage between Prophet Muhammad and Zaynab was unnecessary. After adoption is forbidden in Islam, Muslims would not have any adopted son, let alone his ex-wife. Why did Allah order Zaynab to marry Zayd in Quran Surah Al-Ahzab verse 36 when he knew that in Quran Surah Al-Ahzab verse 37 Zaynab had to marry Prophet Muhammad? Apparently, Allah is an all flip-flopping God. Mo rò bá àárín yẹn ó yé àwọn èèyàn wa. Ó máa yé gbogbo àwọn èèyàn wa báyẹn bá ṣe tún ṣàlàyé ẹ̀ ní ọ̀nà míì pé kẹ́lẹ̀ tún wá àwòrán á lè yé yín. Ẹni tí Muhammadu jẹ́ òun la fi ràn yín yẹn a máa fi ràn yín díẹ̀ àwọn èèyàn á lè máa ní àgbọ́yé ẹni tí Muhammadu jẹ́. Kò sí nǹkan tí Muhammadu ti ṣe ní ayé ẹ béèrè a máa gbé jáde a máa fi hàn. Ìwọ tó bá wá níwà dáadáa tí Muhammadu ò lè wá sọ fún wa. Lóòótọ́ Kùránì ní Muhammadu ní àwòkọ́ṣe rere a jiyàn àmọ́ nǹkan